Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ọ̀wọ́n tí ẹ̀ ń gbọ́ wa ní ìkànnì Jígí Alára, ìkànnì tí kì í jẹ́ kí tí ó di sóhun tó ń lọ. Èyí ni ìkànnì kẹrìnlélógún tó tẹ̀ mọ́lẹ̀ sí ìlú Ìbàdàn, ìlú Olúyọ̀lé, ìpínlẹ̀ Ọ̀yọ́. Lórí ìkànnì Jígí Alára, a kì í sọ ìtàn lásán, à ń gbé ogún àtọ̀runwá ró ni. À ń ròyìn bí akọni tó fẹsẹ̀ múlẹ̀ níbi tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbéèrè ayé pẹ̀lú ìmísí Odùduwà tó ṣàn láti inú ọkàn sínú gbólóhùn ẹnu wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì fún ìfẹ́ tí ẹ ní sí wa àti fún àtìlẹ́yìn yín, torí àtìlẹ́yìn yín ló mú wa tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀, a lù yín lọ́gọ ẹnu. Barcelona gba ife ẹ̀yẹ La Liga. Èyí ní alẹ́ àná ọjọ́ àìkú ọjọ́ kẹwàá oṣù kẹrin ọdún 2026, ẹgbẹ́ agbábọ́ọ̀lù FC Barcelona ti di kìnìún nínú igbó bọ́ọ̀lù Spain lẹ́yìn tí wọ́n lu orogún wọn Real Madrid ní àmì ayò 2-0 nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí gbogbo ayé mọ̀ sí El Clásico. Pẹ̀lú ìṣẹ́gun yìí, Barcelona ti gba ife ẹ̀yẹ La Liga fún ìgbà 29 title. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún ṣe iṣẹ́ ribiribi láti gba ife ẹ̀yẹ náà léraléra lábẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn Hansi Flick. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà wáyé nínú pápá ìṣeré Spotify Camp Nou. Àwọn àmì ayò méjèèjì wọlé ní ìbẹ̀rẹ̀ eré náà. Marcus Rashford lo ọgbọ́n inú láti gbá bọ́ọ̀lù àfẹ́jù ìyẹn free kick kan wọlé, ó sì rọ́ wọnú àwọn Real Madrid. Lẹ́yìn ìṣẹ́jú 28, Ferran Torres fi ayò kejì kún lẹ́yìn tí ó gba ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Dan Olmo nínú eré ìdárayá tí ó yára kánkán. Ní ìdajì ìkejì, Real Madrid gbìyànjú láti san gbèsè ayò náà padà. Jude Bellingham ti gbá ayò kan wọlé, ṣùgbọ́n adájọ́ sọ pé òun kò kà á. Èyí ló pa iná ìrètí Real Madrid pátápátá. Lẹ́yìn eré náà, ọ̀kan lára àwọn olùgbèjà Barcelona, Paul Cubas, sọ pé inú òun wá dùn gan-an pé a gba ife ẹ̀yẹ yìí níwájú àwọn olólùfẹ́ wa, pàápàá jùlọ bí a ṣe lu Real Madrid láti gba ife náà. Ní báyìí, ayẹyẹ ń lọ lọ́wọ́ ní ìlú Barcelona nítorí pé wọ́n ti jẹ́ ọba bọ́ọ̀lù ní orílẹ̀-èdè Spain fún ọdún 2025-2026 yìí. A kí àwọn olólùfẹ́ Barcelona pé wọ́n kú oríire. Ẹ jẹ́ kí a fẹ́ràn ìròyìn yìí kí a pín ká sì máa tẹ̀lé ìkànnì Jígí Alára. Ẹ ṣé púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa. Orúkọ tèmi ni Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún, bàbá gbogbo.